Sórí tí bá mú gbálẹ̀ bọ̀ ìjọ mi tó bá fi nà kódà gbogbo nǹkan tó bá ti jábẹ̀ mí èèyàn gbọ́dọ̀ fi gbálẹ̀ nà òun dìgbò náà mú láàárọ̀ kó tó dojú alẹ́ ìgbóná òun ìgbóná ẹ̀sẹ̀ pẹ̀lú ṣé tó bẹ́ẹ̀ fi dáṣe rí ẹran tó kó jẹ fún mi. wọ́n ṣọ́ra rẹ̀ abẹ́rẹ́ rárá wọn tí wọ́n fẹ́ bá ọmọ wí tó máa pẹ́ pápá ṣé kìíní kan ṣe ẹlẹ́dẹ̀ kan pákọ̀. kí ló ọ̀dà kí ló ọmọ ṣe fún ọ. kí ni ò ṣe kó ní àfẹnu rẹ̀ rọjá. gbọ́ kí ló ṣe fún. ìkọjẹ bẹ́ẹ̀ náà ẹ̀wọ̀ àwọn olùkọ́ wa ni wọ́n kọ́ wa wípé. ìyàtọ̀ máa ń lárún jẹ́ àwọn ẹ̀wọ̀n kò ní nà mọ́. àní àwọn olùkọ́ wa ni wọ́n kọ́ wa wípé ká mọ̀ jẹran wípé ó ní protein. irọ́ ni ẹ̀rọ àkàkọ́ ò ní protein ò lè ní tó ṣe mọ́ méjì ìbílẹ̀ ojú kòkòrò nù má ṣe bẹ́ẹ̀ mọ́ àbí yọ́ lábẹ́ lójú. ojú mi àwọn mọ̀sán mi dídá náà yóò ṣe fún ọ yọ lábẹ́ báyìí àbí ó má tẹ ẹran kí ìbọn lójú tó bẹ́ẹ̀ fi gbà lẹ́nu. ẹyin jù mí. ẹgbẹ́ kọ́ mi lójú yóò fi bọ̀ mú. bọ́lá mi kò dáa dẹ́ pé mọ́mọ́ pítì yín wípé àwọn tí wọ́n bu kéré fún yín wípé wọn ò ṣe dáadáa ẹ wá ní kí wọ́n má bẹ wá kí wọ́n bù èmi lójú kí wọ́n bù ẹ bá fáńgẹ̀ jẹ fáńgẹ̀ kristi. gbogbo ẹ̀yìn ẹ̀ tí ó yà lábẹ́ tí ó kàtà rẹ̀ kàtà rẹ̀. lẹ́ni pé mo jẹ́ ẹran méjì àtàbọ̀. sọ́rí bí ẹ̀kọ́ ọmọ ńlẹ́ mẹ́rẹ̀ bí n bá kọ́ ṣùṣù ọwọ́ gbogbo orí rẹ gbogbo ẹ̀mí tí ń tàjì rẹ̀ nínú ayé rẹ pátápátá ní Àjàdí má di náà. ìyá Fashola ìwà kẹ́yìn tó ń wù yí o òkúrò rẹ̀ kó yàn jọ wọ́n rò pé wọ́n bó ṣe rí wọn ò ní mọ̀ pé ọkàn rorò ni o ò ní nǹkan kan èèyàn kan wọ́n máa pè ọ́. sọ́rí àwọ̀ yìí ọbẹ̀ jẹ́ fìlù orí ìjì ẹni ọ̀ṣìgbòṣì. orí ìta ni ó gbòṣì. nonsense.